Ireti ni mo koko ba won se nipa na an pe ni paye paye ni mo gbede o oyin momo awon ore ni dadu won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na Rokago ajani wodu ti mi yara pekepeke to karoto lo bale gude sori kan ni ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kan ni ta wa yo be ba wa fe suni gbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede Dideta ade loni ade tola tola ade tiyiti ade teye teye ade togo togo tori pe Olorun lo ba mi to nfogo eda han Boluwa o ba kole na gbogbo kole kole kan se lasan ni e ti mo pe te ba ti ri mi ba e ti ri eto yin eto wa to dun to larinrin mo gbede o na le to te nwo lowo lowo yi to sin ajaye loruko mi to Saino omo ta bi nle Nigeria tawon ebo mo ko e wa lati lo America ti won pe ni to Saino to sin ti mo mo ni the one I know to sin ti mo mo ni lede yoruba olori re kan mo wa gbe wa to yin wa loni eni te ti mo bi eni mo wo ni sugbon o ye ka mo npa won ka mo ipinle ka mo bi ton de ka tu mo bi ti won tun lo mo mo pe ibi rere ni won lo ta leni ti mo nperi e je ki won fi rara won kon fenu ara won so pe emi re eni nla eni yi eni eye baba e ba nka won eyan le e mo ki gbogbo eyin eyan mi ni gbogbo mi kibi ti e ti n te ti n wo mi koda gbogbo eyin te n wo mi latoke okun na mo ki yin e seun gan ni oruko mi ni Oluwa Kayode James Olaseyinde oruko mi niyen ti gbogbo awon eyan mo si ajirebi ajirowo ibi oko yen na lati koko bere eh nibi awon oloyibo na tun mo ti pa James pa James a gbo pe ajirebi ajirowo o ko tawon eyan mo yin si tele ni pe ajirebi ki lo koko bi oko yen gan wa e seun eh ni odun to ti pe seyin nigba ta mo se ere ni Global Memorial Hall eh a baba ba itan daarin yen ma tun so si eh mo ba awon osere kan kopa ninu ere ti won se nigba na won se ajodun ninu ere won ni nigba ta n se ere aja ere yen ta n se igbaradi fun ehe ni won fun mi ni oruko yen pe o ba ti se ajirebi o ehe amu mi na kokon so pe ajirebi ke oni en to fun mi ni mako arire mako ajirebi ni o ajirebi ba run mara ngoya awon group no to pe bi ajirebi bata debi ta ti se ere yen ni Global Memorial Hall ajirebi gbogbo awon yen bata pari ton o je ohun itewogba oni se mo so fun o ma je oruko yi lo ma je lo lagbara Olorun ba ti ko bi oko yen se bi ogo niyan o te bi niyan ngba to wa ya to tun wa di pe ojo tun wa nlo bi ojo osu nlo bi osu ngba to la de lawon kan ba so wo lára àwọn tó sọ gan baba wa ade wa nbẹ ó dìdí pè mí sí aláàjì baba dáadáa ni aláàjì karima adépọ̀jù ó pè mí ó ní wá ọ̀rẹ́ mi ni máa ń pè mí ọ̀rẹ́ mi wà òun ò fẹ́ ọ̀ọ́ni jájírebi mọ́ ọ̀rẹ́bi mọ́ ẹ̀ń tọ́ ọ máa jẹ ajírowó nìkan ọ máa jẹ ajírowó ajírọlá ajíríbù kí aláàjì wọn ti máa kí ni ọ̀rẹ́ mi wo ń tọ́ ọ máa jẹnu láti ìgbà náà gbogbo àwọn èèyàn náà ajirowo ajirola ajirowo ajirigbega ajiraanu bọ́lá ìṣe dénú ká máa dúpẹ́ ọlá ìdí ọlá ti dé àbí èèyàn tó bá ń pera rẹ̀ lajirowo àti ọba tàn mí kí n bá tàn rà mí àwọn mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́ta bàbá àpèmọ́ra ẹni là ń pe tèmi mo gbàgbọ́ pé ọlá ti dé bàbá ó dá ìlú wo gan ni wọ́n ti bí yín àti pé ọdún wo ni wọ́n bí yín. Ẹ ṣeun mo jẹ ọmọ ìlú pátákó ní pátákó ní ìjọba ìfẹ́lódùn Kwara State ìfẹ́lódùn local government ní Kwara State ọmọ ibẹ̀ ni bàbá àti ìyá mi wọ́n dẹ̀ bí mi ní ìlú Èkó ń bí ní ìsàlẹ̀ Èkó níta alágbèjì ibẹ̀ náà ti bí mi
So abi mi ni hospital kan ti gbogbo eyan mo itele ye ibe ni ni tabaji lohun be not bi mi si. So adupe lowo ni lodun wo lodun wo ni 1957 ni won bi mi May 15 1957 ile iwe wo le wa lo mo kawe pupo baba mi je enikan to feran iwe pupo ju sugbon o fe ki omo ohun kawe sugbon nigba na agbara won o gbe lati le ran mi agbara won mo lo si ilewe ni mo kokko bere ni Eko yi ni St Patrick School ni mo ti kokko bere ni Isaleko ngba to ya daddy mi o wa ri pe tin ba wa Leko omo yi le buru tori nigba yen mo ma nferan ki mo lo si bi iga oba and gbogbo eyin kini ma lo bi mo le ma de na o but oru ni ma to dari sile omode torutoru omode torutoru baba mi ma wo pe omo yi kun ni je ko ya nkan mi ma wa lowo won wa gbe mi lo si arun mi lo ti patako ibe ni mo ti wa n lo ti Ekwa primary school ni patako SIM Ekwa SIM school patako ibe ni mo ti si ilewe mi lasiko gba ti wa abe lati primary 1 primary 2 primary titi de primary 7 to ba de 7 ngba na a ti se common entrance lati bo si college ngba yin mo gbianju won gba mi ni OGS Okeode grammar school ni odun yen ni 1971 won gba mi sugbon ngba ti mo wa seko lati wa ba won bi mi pe bo ni mo ti fe lo baba mi ni wa lo lori wa lo yi na mo ri pe agbara won bo je sare njo ni mo fe lo ani omo ko da ekuku je ki e mo ti tele ki le fe ka si ki ma ba ki mi na ma wa nkankan ma fi pawo na ko to ni mo ti tarabo ise niyan ise omo odo ni mo n se wo ki se pe boya ise kan pe kini ise omo odo bi ka ma ba won to ma ba won fo moto ka ma ba won gbalẹ ni mo n se omo odo igba na ti e poor nikan gba mi sodo omo e omo to sick ti o sick kan to ti fe wo bi skeleton ni mo ma lo gbe dide mi to wa ma fun lo nje a se kini gbogbo won kan won yi ni ojo kan ti won sa ti won kuro nbe ni ojo ti won fi kini kan ki se gbe na to ni aje ni a gbe kini pokiti aye gba na awon to ma ngbe gbe leko won ma ngbe so arupo a ma ngbe bayi ni so ibi tinu leti ile ta nlo yen kini yen ti janity o ti san mi sile awon ni pe tin ba jeun tan kin lo gbe kini yen kin ri lo danu tori awon to wa n gbe kini yen won le wa ni odo yen a ni kemi wa gbe onje ti mo tun wa je njo na n ba so fun o ikokore je gu in de ma je kini na gbe mu ni a ni kin ba je tan kin lo gbe kini mo wa foju si ti mo be je ati ti mo be lo gbe danu eleyi le bo lati se mo ti pa kiti moranu mo yin sa lodo awon obi mi ni ana wa leko ngba na an gbe ba dia mo yin lo sodo won niyan mi o se mo o se mo o e ko wa se o je tun wa se mi o so awon se ti mo ti ngba na ngbo wa le wa bere ere theater igan ta wa so pe ni to wa fi han ka ki gbogbo agbaye seri igba yen in 1976 ni mo bere so ngba ti a ma fi bere kini yen emi no mo pe nkan ti o ri bayi e da ko e mo ti lo jina ngba te nso ro pe e se omo odo ngba yen eyin ma da mi lohun ngba te bere ngba te le se omo odo ngba yen elo gangan ni won fun yin elo le ngba a ngbo wo to po bi elo 1 pound 10 ni tiwantiwa bo la se le pe baba ni ka pe bi pon ka bo pon ka bo a pe ni o na bi 300 naira pon kan ni pon kan 200 naira bi wa bi pon kan 20 20 kini ni yen pon ka bo baba ni ka pe ni si bi 150 ni 150 bi 150 o so pon kan o kere ke ki se pe boya nigba na ogba na ni ko sogbon emi tun gbowo je lomi lo ma elomi wa fi sibe wa gba pon kan an gba 1 pound lori e emi 1 pound 10 elomi eno ba an to ba si se to ba fi le gba 2 pounds ngba on bi 2 pounds 10 oganu ah ori se gidi gba wa ni woro ga to da o kini kan be ni mo tin fun wa kabisi be ni o da e ja wa pada si ibere ti mo bi pe ngbo gan le wa bere ere theater ni san nisan abi kini to wa mu yin di pe edo ni theater
nigba ti mo ma bere lojo na mo ti bi sede mo ma lo si bi sede apapa oda ba mo ti ko ni ololomo odode mo wa lo ti se ni apapa mo se ni le se kan instructor ebe ni mo ti se ngba ti a ma ngba ru nbe bi gba ta ngba ru ta n lodu moto na baba kan wa wo mi nbe pe ah wo omokunrin yi o kere si ise to nse yi tori mo kere gan gba na o kere si ise to nse yi bye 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 o baba wa fun mi ni note wa ni kin lo si UTC mo wa mu we yen lo si UTC hardware ibe ni mo tin sise nigba yen so lojo kan mo wa nile mo ti bi se de mo no ba awon re mi ba ni ka lo ah ka yo di ka lo ti e ba wa si di ka lo ibi ta tin si theater ka lo sibe mo ni mi fe lo pe tori mi o ki fe jade lale an ni kin sa ka lo nka lo mo ba tele won lo ba ti ma de be gbogbo won joko won lulu won ti lulu tan an ni ere kan ta fe se ni bi oku oku bi otunla ta fe se ere yen eni e sise ni UTC be iru ise wo gan pa to le nse nbe e se ore ofe ni mo ri nbe gege bi en to fun mi ni we pe kin lo kin kan ti e darapo mo awon boya n tori nigba na tan ba ko awon imported awon lati lo ibo yen awon oja tan ka nba na tan ba ti ko de a ja nbe a ba ti ja awa la ma ko jade a fi price si ara e a ma le lebe e ma le lebe ngba ti mo de be arin bi tan tin ko elu ni won koko gba mi ju yin si sugbon mo ri ore ofe lodo awon oga kan nbe an pe baba yen ni ajala baba yen je ajala ikan na tun wa nbe alaje olarewaju ali o na lo head gbogbo wa baba yen wa ni ah omokunrin yikin wa an lara won mo fara balẹ dada won wa ni kin joko ti machine ta fi se labeling yen labeling machine mo joko sibe mi ni mo print kin label yen ma mo ko fun to fe lo le mo edi pe mo njoko mi re ru ti kan kan ogbochuka lori olohun ogbochuka ru ko lori mi mo se ope ni bolo mo se ni oda a wa nso nipa theater eni awon ore yin yen fe lo se nkan kan poku ojo meji poku ojo meta meta ti won ma lo ti okay awon fe se final rehearsal okay awon fe se nijo na la wa debe oga mi ni olarewaju ali theater gbogbo awon yen mo si lion power eni e te koko ba sise gbara ni o ni o lo ko mi o lo fi se ile mi lowo e da ko yen le kan si olarewaju ali theater group wow alias lion power gbogbo yen lo mo ara o ma n fe se bi baba wa se won se n be laye ah ti di ale ti dologbe so baba yen o do wo niyan ah odun ti mo n so yi ah ne mo so pe 1970 70 keke ni eh mo ti be mi na so baba yen awa ni a ja joko si ri aza emi wa gan be ru won so ba won re mi ni mo ba wa be ni awa n se won wo bayi be lori yin wu ori mi wu mo ti gbiyanju ni ilewe na mo ti ma n se ni ilewe bo ba tin se njo na mo n wo mo gbede o oyin momo ogbo ntagiri won yan itan isedale culture eh culture yen eh se culture no there is two different things culture is different from epic all right a culture history or story is something that we just write somehow and put together and shoot omokunrin kan tan wa ni ko se baba olode nbe baba olode to mu awon ole boru lo wa se payo pa yin ori mu ori mu lo ti yaga yaga gogo to se o te won lorun ngba to lorun gbe se ede ni oga yi ba binu o ba ni ohun o ti e se mo ki kaluku mo lole e lati bi odidi bi ose meji to tin ko yin kinikan ohun ti e sere mo kankan an ba be si ni be oga ise yo dabi ise yi ni yin gba yen gan ko ti di iwo luwo to ba yo kuro pe o se ah bi gba ke yan lo pa yan danu ni abi se olo ben mo so fun so ise yen ni o de mumu laye eyan gan to pe kini won mu bi ise oluwaju ngba to ya ki se cut and joint cut and joint ikani o mo ngba to ya laba na ba so ko ba lohun se mo a so pe ah emi na ba won bebe mo bi ba tun joko oga ba ni si kini kan an wa ni pe o da ta ninu an wa koju si awon yoku yen ta ni ninu yin to le se role yen wọn akoju si mi o ọrẹ mi to mu mi lọjoko lẹgbẹ mi mo gba ti kini yẹn jade rẹ mo ni mo dẹ le se o ah emi re ran mi bi ti de si ọrẹ mi lo le se aya mi tun to ki pe ki mo se le fun se mo se ri se mo se le ri se mo se ki
ba ni ngbo ore mi so se leri ni mo ni mi mo ni school ni mo ti se ri mi se ohun kan le gbo ngba yen o ba ni ma bo e gbo ogun te gbo ngba pe emi le se ohun gbogbo ninu Christi Jesu en to fi agbara fun mi agbara yen ko wo nu yin ni o ko bele leyin da ba ti se so say no e ni ke wa ya ngbo ya en ba ni kin bo sta kin lo si ba ti se se ri gba ti o de bi kini e ti mo jade ta bayi ti mo ri awon mo le bayi en ti gbo gbo duro nbe ode mu o o le lo ode ti mu o bo ti wa ni won pa o ni sa duro be to ba yin se pada pin won pa mo yibo pa gbogbo awon kan ti mo se nbe lojo na baba buse ri mo se se si yen tan bayi atewo atewo so ni e ai eru wa be mi na pe ah emi oga iba ni se ma wa ba won ti oga oga ni o nti yes ama sere yen ama se ro yen meji se sin kan sin meji na fun en to lode yen lolode yen ngba ti won ma create egbe won create bi sin mefa kabisi tori action te da bole pe kin sa ma jade kin sa ma gbe ogo igbodo jade lojo ti a wa lo sere yen gangan a en bi arin street na lati ma nse atapalapara bayi ni atapalapara tan na si se gbe si ngba ta sere yen bayi gbogbo awon ta tori mi wa wo ere yen pe okunrin yen seri atewo so won pa atewo gbogbo ba ti tun kan ba atewo odemu odemu ibe lo se won fun yin gan lo lu ode bayi lati gba na bayi mo itara bo se eniyan abe ti ni se n to mu ako lodo gun bi o ba je pe kini a fe kuro lodo re sugbon oga wa aye gba na ni Alhaji Sikiru Ayinde barrister kolon ba fi orun re ke baba baba ma n se awon awo to dun to dun to dun to dun to dun lati bere won wa odun yen na se Fuji ni ko mo ko toro ga tun fan fere o tun lo lohun orin a ma ni Fuji ni ko mo se ah gba to ga gbe oro ikale ni practice ninu practice ani e mo se bayi e mo da wa le a bere si bebe o da pa ife pare njo na a nbe won a be won o ga lohun gba pe Fuji lohun o se ngba to ya ta ri pe arise mo a ba lo sile ngba to ya emi ati ore mi kan o je omo ede o da Raufu na npe Ayola o na npe ni baba o na won pe toro lara bayi o bi se iku ninu ere kan won pe ni iku iku kankan so ore mi wa kin je ka da kini le ba ti lo da group da group ti yin le aba group ta la da le ngba ta da group le aba tun organize fun ere kan la na ba tun si ere bi oga wa ti man si mo ta parapara a na ba si ngba ta si parapara a peru se ri lojo na lojo na ha nkan de abisi lero ba wole lero ba wole ero wole ah a ti polowo lo a ma gbelu korun a ma lulu lo ati yide ati yide lo ati yide lade o ti lo ja e ti lo igbara e ti a sere o ni street ba e ti kebosi e ti ke pariwo lo ngo dale lero wa ah wala de bi se awon me fe le mo so awon me fe le mo so pe ah oga ide so fun wa o ngba to ya oga wa wa sibe ba to ga wa de be o ba ni ah ti mo so fun yin e ka ede o so fun yin theater o le ko ta Fuji lo da mo ti ni ejo ke jawo nbe inu mi baje ikeji mi na o ni aba oga wa oga a ni oni awa pada wa lati tun wa ba wa bo ba ti nlo si seri bo ga wa se lo tan ko pe bayi ogo olorun buyo kabiyesi olorun iwo olodumare mo gba olorun ero be si wole ni ero wa wole ero wa po be se pe ngba ta won na n pada bo wa won tun bi laarin awon eyan bayi nikan to wole won to wole be ni ngba tan wole bayi won fon fere won fon fere fun wa won ba tere asere yi ngba ta pare ire tan a ka owo owo ta pa o po ki la tun ma se pelu owo a gbe owo bayi a lo gbe boga wa nile pe be ni mo so fun e pe oga e gba o jota owo ta pare ni ire o de gba laaro kutukutu ni njo yen o de gba owo yen o de ka ajẹ owo yi iye bayi o ya e lo san fun nigi ajẹ owo ina e lo san fun nina e san gani kan
ti ki se po ga yin gangan lo ran yin se ke lo se be ni mo so e fo ti to nu a sa fe kinu re dun ko tun le pada si bi ere yi abagbe fun to oga bo de tun ni ere mi da be a ni mi o se theater mo mo ni mi o se mo ah agba na la ro pe ah je ka mo lo fo je ka na ka lo da ti wale a wa da group kan si le ngba na lo eyan to re yin yen mi pe lo re mi yen a wa pe ni obaluaye la pe ngba yen theater group ngba to ya gbo pe obaluaye kan won ti ni ni ife bo sa si pe a da comedy yen sile a wa tan si ngba yen ngba na lo abe ni si omode tun wa se won awon ore mi kan a tun wa lo awon omo kan ti mo gba to na gbajo a tun wa lo so pe a e ati e mo ganu e mejeji eyin meji kan te se kini kan ni a ba tun ko si ninu si laarin yin ede aye de ba bele mo ba de de ata njo kan na ba ikan nu won ba se jaku jaku kan ba do se n se ba kini kan kini kan ma bo nsoro o omo ke omo group ta ba o ni ke ma bo nsoro be yen o ma bo nsoro be yen o kilode kilode mo wa wo oju enikeji mi be ko ti e ba wi be ko ti e so pe ko lo se yen wa ni so fe na omo lomo ni ah o ti lowo tin ba ti wa rele ele ya ni eh try agbara yin ah nkan kiri ah Christ ma ti wa si bo ba ge ni re ti wi ni ari ele mi lo wa ma jo mo ti ma ara mi lo wo oro ife di jajo na ah yen wa ni ki mo je ko di mo ironu wo ni n ba joko sile oni gbo ba dagbo o meji mo ni mi je sere imo mo lo toge mo lo toge wa lo da duro ba ti mo joko sile ojo kan ni ore wa ti an pe ni black wahab emulewu black wahab emulewu eh ni o wa leko nigba na eh awon wa pe ba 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 ke wa ba si ire in to wa fa ajire bi wa niyan group won na ti so mi ni ajire bi ajire bi ajire bi ah ka ma dupe to ni ajo na pe ah irin ajo yen o lagbara ka ma dupe lowo olorun ba tori pe iriri te ri o po gan ah o po o po o po se ngba ti eyan atore yin yen wa dagbo meji to e so pe e fe se mo ki lo tu wa tale tu wa ri te tu lo darapo pelu e abi en fun ra yin wa da group ti yin le ni da group mi le awon emule wi yen na ni mo an ba se gbadọ di fun mi ni ajire bi ta de tin ka kiri ati nsire make a travel lo si bi igbaja travel lo si bi kan ere ba wa laarin eko ka se la ibe si ni si television program na wo wa gba iju ngba na a se ni NTA10 ni Victoria Island nigba yen a se LTV8 ko to di pe isale lohun yen o jo na ngba yen laye igba na lohun gbogbo won ibi ta tin se niyan ko to di pe atunde oke bi na atun se so television program yen o na se ngba na ti mo fi n ba won na ta n yi mo lo titi titi ko to di pe ngba to tasiko kan mi na ro pe je ke mi na o ti e wa wa ogbon da si ora ara mi ke mi na o tun se kini ko mo ti pe oro owo ni o ma da gbogbo wahala le ko pe owo ti tun fe da wahala le ti bi yen oda won ewu le ewu le wi na ta ma ti se ta bere owo ojo kan ta wa ti a ro pe ah e ti e fun wa lo ka ti fi wo ko lo kini kan wahala ba de o ba di pe oya se mo kan nu group ati owo ati kini ewo lele kila wi kila fo pe kini ibi bi teyan ti se na lo ti nje eyan ti je ngba do lara do lo di Kwara State eh ta nbo a si deku adedumota a park oko le oga dako fun mi lo wo ko kin fi wo moto lati idumota de ba dia e wa e ma ni mi lara nje ni kan o ti fe ma di ija ri ija to nbo ba ti ija mi lo to nbo yi bo ni kaluku ti gbale re duro nu o ti wa fe kan to mo wa wa nile ni awon ore mi kan wa ba mi a mo si wa bi alagbala okay e mu lewu o wa wa pelu ore wa kan godogbo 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 omo ya osogbo arowo kole aro a ba mi ngba ti won arowo kole arowo kole lo mo se mi e wa ru ai mo ri so bayi sori ani abinu kole lo abinu abinu kole lo wa gbe e ya le binu o ya mi lenu atara abinu mi o ya mi lenu so mo se jari e pe an ba wa ba mi ma ni kin je ka da group ah
emi o da group le lolopo eyan mo emi nikan bolorun ba de ko pe mi si mi se theater mo mi o se nu bi won ti ni ke aba itara bo ni e la ba donda godogbo ajirebi an ateyepe ateyepe godogbo ajirebi an ateyepe okay eh eh loruko group yin ye yeridi superb organization la pe okay godogbo ajirebi lodun wo niyan ah odun ti mo wo emi ma mo ha 1985 o da ti mo so tori mo fi kini kan mark e ngba na okay e mo le so pe 1985 tori 1985 omo ti mo bi leyin gba 1984 okay omo yen satellite ni mo arin group na mo ti leti iyare ri e mo ti ri iyare ninu group so 1984 theater gbe yin nu abi ibi ti sereki sama so ita so lowo mo gbede o oyin momo ogbo ntagiri won yan itan isedale culture eh culture yen eh se culture no there is two different things in culture is different from epic all right a culture history or story is something that we just write somehow oh, wow. and put together and shoot bi ati see the year so gbogbo baye awa see television program and the television program kakiri ase ni radio ase television ase gbogbo e àwọn eré ọlọ́sẹ̀ẹ̀sẹ̀ yẹn àgbéléwò àwọn eléèbò ń pè ní soap opera yẹn. eré kan la ṣe ń gbà yẹn a ṣe eré yẹn ní aṣọ yìí rè ní aṣọ yìí rè òun ló jẹ́ ká mọ̀ wá jù torí pé níbẹ̀ èmi ni mo kọ ìtàn yẹn àmọ́ ṣe pé ẹlẹ́wọ̀n kan ó lọ ẹnìyẹn ó máa ń jalè ni ó ń jalè ó wá lọ jalè ó wá rí aṣọ tí wọ́n sá kùmọ̀ bá aṣọ ẹlẹ́wọ̀n kan ló sáré débẹ̀ ló bọ aṣọ yẹn lẹ̀ ló kó aṣọ gidi wọ̀ bẹ́ẹ̀ mi ṣe débẹ̀ báyìí mo kàn aṣọ rèé mo bá gbé aṣọ mo bá gbé wọ̀ nígbà mo gbá aṣọ wọ̀ mo bá yan káàkiri ọ̀rẹ́ mi tó yẹ kó sọ mi sọ́nà pé aṣọ ẹ̀wọ̀n rèé o nígbà tí ọ̀rẹ́ mi ò dá lọ náà já aṣọ yìí rè nínú èmi náà bá ń dùn pé ọmọ olúwẹ̀ ni aṣọ yìí ó gba yìí tó dé nsọlọ́nà ọjà aṣọ yìí rè aṣọ ẹlẹ́wọ̀n lèmi bá yẹn káàkiri ó ń tó bá ṣe aṣọ yìí rè kí sá mọ̀ yẹn aṣọ yìí rè gbogbo ẹ̀wọ̀n yìí tán rí wá ń pẹ́ aṣọ báwọn tí wọ́n ń wá ẹlẹ́wọ̀n tí ó sá bọ́dẹ̀ rí mi nu bá bá kó yín mọ̀ bá bá mú mi bọ́dẹ̀ mú bá ló ń bá sá mo ní aṣọ yìí rè. kadupe fọlọ kadupe fọlọ nígbà tẹ́yìn àti gbódógbó wá bẹ̀rẹ̀ yẹn bó ni àwọn ìrìn àjò yẹn ṣe rí. Ìrìn àjò yẹn ó tough. Ìrìn àjò yẹn tough. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a ṣe a káàkiri àti television program a ṣe gbogbo àwọn kankan. Báwọn èèyàn bá tún rí wa náà wọ́n tún pè wá. Wọ́n á pè wá pé ká bá wọn ṣe fíìmù ká bá wọn ṣe television ká bá wọn ṣe gbá àṣàwò àbẹ̀rẹ̀ sí ní ṣe títí nígbà yẹn kó tó di pé ní oníkálukú tún bá tiẹ̀ lọ tún kálukú lọ di òpó tiẹ̀ mú ṣùgbọ́n ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀yin ni wọ́n wá ń gbókọ̀ ẹ̀ ẹ̀yin ni wọ́n ń rí wọ́n gbókọ̀ tiwọn náà ṣe rí n tó kàn fà ni pé bíṣẹ̀ ìṣerí nìsín òun ló fà àwọn náà máa ń ṣe èmi náà máa ń ṣe àjọmọ́ tó ń pàdé location gbà míì pàdé ọ̀rẹ́ báwo ni kinní kan bóun níṣẹ́ ìṣe ń lọ sí nìkan tó gbogbo wa. Àwọn sì ń ṣe tíátà báyìí. Àwọn náà ń ṣe tíátà. Wọ́n sì ń ṣe lọ́wọ́lọ́wọ́. Ó dá sinimá wo gangan lẹ wá kọ́kọ́ kọ àbí ìtẹ́ kọ́kọ́ bá wọn ṣe. Sinimá tí mo kọ́kọ́ kọ ayé ń ṣerú ẹ̀ ni. Ayé ń ṣerú ẹ̀. Nígbà yẹn ni mo wà ní Fadeyi Kakos. Wọ́n náà mọ Fadeyi Kakos. Ní Fadeyi Kakos, mo kọ́kọ́ kọ ìtàn yẹn. Rock Gem ló gbé owó kalẹ̀ tí mo fi ṣiṣẹ́ yẹn. Ayé ń ṣerú ẹ̀ ni. Nígbà tó yá, ta tún ṣe tó tún tọ́dún tún lọ. Ọdún wo lẹ ṣe ayé ń ṣerú ẹ̀? Ayé ń ṣerú ẹ̀ yẹn. A dàbí pẹ̀lú yìí 19 lọ máa béèrè lọ́yìn mẹ́rin. Ẹ mọ̀ rántí náà ẹ ní kankan tẹ́ ẹ sáà fi sọrí ẹ̀. Mo tún ti kọ́kàn ní ìsìn. Ẹ máa rí pé ìkọ̀kọ̀ báyìí lẹ ti sọ. Mo tún ti kọ́kàn lọ́dọ̀ rẹ. Ó dà ìkọ̀kọ̀ lẹ́ẹ̀mọ̀ fi sọrí ẹ̀ pé ngbà mo ṣe kíni. Ayé ìgbà náà ni kiri. Ó fẹ́rẹ̀ mi létí ìgbà àwọn bàbá wa. Ó dà ẹ̀gbọ́n bàbá mi kan. N ti máa fi máa rántí ta bá ní bàbá. Ó yẹ kẹ́ ẹ̀ mọ̀gbà wọn kọ́lé.
igba na ni ya lagbaja o ko baba tamado le o ko le igba na tori pe o pa eran re ya olobi ranti odun lagba odun bayi ni odun awa do ti a fi odun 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 bayi ni odun ipe odun ipe lo odun bayi so aye se lu eyen bi 1990 ona to nkan bi 1992 ni cinema koko te koko ko funra yin ṣugbọn ewo le le koko teri si pe wa cinema yin na o di agbelewo ah se ti mo koko teri si to je cinema gangan eh da mama tori pe ba se bere re seri kini yi seri 16mm igba ti won se 16mm yen a ma lo location yen but anything won ba pe to ba lo olomo je ko kan ko dabi igba si tan foju kini wo ra wa awon oga kan wa ti won so fun o pe won pe o mi kilo wa so gogo kini e mu wa ma sun si eyin but nigba ti a ma fi ma se awon agbelewo tan se ka kiri yi se pe bayi lo koko bayi ko la koko fi bere won koko n se won koko n ta fun won ni dumota were were na koko n ta fun won ni dumota ko to di pe ni o wa se tan fi se akon mi tan fi so ka kiri kọlọn ba fọrun rere kẹ ọmọkùnrin kan mu ìyá dín ìnáró mẹrẹ alade alade ó ṣe ribiribi ní film industry ó ṣe o gbogbo àwọn eléyìí tí gbogbo kálukú wá ń yí wọn jẹmù láì ẹyìn ọkàn tán jẹmù láì yìí ó ní torí mo rántí ìgbà kan tó ṣe fíìmù kan tán stop ẹ ní national theatre ẹkùn nígbà tó ṣe fíìmù yẹn lọ́dún náà tán stop ẹ ní theatre tó tún ṣe kò dúró ó tún pe ìwájọ bo lati se kini ti o fi se kini ni mass na gbogbo ati pejo ngba na lo adawo as letter heading pe kan ma ba so pe ka ma se kini mo baba be si ni se baba se a se baba sala support wa gbo ngba na lo ta be si ni sa se pe kini ko on lo wa do be ni se o di video agbelewo o di video ni tita o di kini so adupe lowo olohun iru eyan ribiribi te da ko yen alade aromi re pe o ja fita fita lati le je ki ise theater niyan cinema gan to di run ta n wo ni cinema hall to de pe o di agbelewo tawon eyan joko kon feyin ti kan ma wo ki le le so npa arakunrin ohun a se mo pe a feran re sugbon olohun feran re ju wa lo kan bi esi won ti dologbe bayi be ni bi olohun ba si nkan ngba mi to ba bi eyan nunu ta ba tun roju itete ku olododo Ọlọrun mọ si kabiyesi ko mo ise rere re ki ese mo ba ba je kese mo ba ba je o tete ki Ọlọrun tete mu kuro won ni olododo ku saju ibi e se seri omokunrin yen akanda Ọlọrun ni o kabiyesi akanda Ọlọrun ni te yan ba de ile aromi re ti o ba gbogbo nkohun eyan ti e le ba ibanuje de ile e ke mo be rin kuro koda bi o si lowo e pe lati ran yan lowo o ma wa ona te yan o fi ri ran lowo yen lati bo mi kabiyesi ti e ba de ri pe enikan alade o fe mo pe boye ni yo ma si kabiyesi a ni o ma se o gbagbo pe o ma se pe nkan kan wa ninu e to fe po jade gege bi ogo o gbe nkan kan de o gbede bi eto yi gbogbo to ba se film yi to ba gbogba kan to ba fe sise o ma pe awon eyan apara ko ma para everybody mo omo re lo be gan to ba je artist o le mo mo pe o sa ni sore re yi na se bara wa na ni o ya egbon lo se o de ma gbowo gbogbo to ba se o ma gbowo teni yen ba wa be ni mo so alade afun lowo o ma fun lowo a ni se won le se a ba ni a gbu yanju n to fi mu wo camera e o de ma gbowo so alade a ko wa lati bi a lo si abekuta a lo ya se a lo si kini kan a ma lo yase pupo ngba na bi o ba yase pupo bo la wa o ti de bo ni o se ro eh ni o yase pupo ko yase pupo ni be gan elomi ti o to tun ri pe o fe sise o se story bo yo wo re opo ni alade tun ma mu owo laro owo owo e a tun fi kun igba mi a pe mi ani boda eni yi ko lowo lopo ise to fe se yi temi na ran lowo koda gan ni mo fi kun alade ran awon eyan lowo dada o nipa ninu aye awon eyan gan be ni kabiyesi o de ri pe ise yi o sa gbọdọ di sise ti gbogbo awon eyan o ma wo ko soruko ti mo pe tan ko ri bibo mo se wo tan nigba na lohun but ko wo be o be si ni se so o gbiyanju gan nigba aye re o gbiyanju gan to le pe ni titi
nigba to ku gan ti mo ba tun joko ti ma tun ru ah nja tun le ri re n to tun le dide bayi lati le se nkan to mo ko to to se fun yin o gbi yanju o be si kolon ba te sa fefe re ami awon lo de ba da won awon mo e kolon ba da si awon mo e olon de olon da won ti e ba ri gbogbo ni si bayi won ti jeun soke elomi gan o be le se palade ni mo ni baba yi ti sele o ti sele o tu wa yi to tu wa ere to tun ba lo re to wa fun si awon na la no fun si won lara be ni tori ko nte yan ba se na ni o gba be ni iwa laye eyan mo nba oga mi kan soro pe se ri iwa laye ti o ba ti nipa ninu aye elomi be ni iwa laye asan ni o ti e mo nwa bi omode o nwa se mo bo omode o mota be ni omode o mo le olodi tan ba nso fun alade pe eni yo ta eni ani ko nso taun ni mo ba gba to won o ba ti ri gege bi ota ki so taun ta ti ja o to nba ro si oro ara re pe o lo ta lagbada iye ni ko mo bayi o to nku mo so ta ki wa ni iriri teyin gan lati gba te ti bere theater yi oju mi ojo to je pe ah mo ni gbagbe oju mi ri o but se ri bi nkan ba da emi tun ka si mo pe mo ti jiya ore wa mo ti iya oda olomo bi iya je wa ami ami that is what mo fi mo ro bi aru awon mo ti won sise wa ni isin mo mo so pe olohun ni je ki won ri gbogbo ru nkan ti wa ma nri nigba na lo to ba de to fe lo mi pe ah n ba lojo ni nkan an ah n gba aye ti yin niyan ah won so be se mi ri o but won ah kana man so be sa won adua te mo fun won ni pe olodum mo je koju won ori nta wa ti ri tori mi na ti lo ma ninu won so olodum mo je koju gbogbo won ori buruku nigba ti wa ta ba se se a lo si stage kan ngba to dijo keji seri tinu wa ma dun a ti fi keko latodo oga wa ati gbogbo wa to jo lori wipe ni ijo ti a ba ta ijo na inu wa ma dun ara wa ma ya gba mo fi ara ti yeye ijo en inu wa ma dun so ni ijo ta ba ta hun popo sese ti mo npo oju ti mo npo oju o ti mo npo oju esu ti dun gan esu ti e fe ma waye ngba mi iwo lo ji ticket ta iwo lo se kini kan ta esu a tun fe gbogun won ti ni ijo ti e ba ti ta e mo fi ara ti yeye pe wiri Olorun ba ta je le Olorun at se kan jokan awa ta to se pe ni bo dijo keji bayi mo pe ninu yara mi kin to di gorogbo na pe mi mo wa lo ba ni yara e ma lo ba mo ni ore wa mo ni bo ni kin kan oni nta pa lana ja mo je ngba ta de ta lo de ta ta de je ki la de oni ta pa lana ja mo je la ba tun re rin o da as a lo si ilu ilu baba wo lowo baba ri lo kene ni kene a wa lo si be a pe nibe ibe lati ma nduro ti a ba duro nibe yen ati be lati ma lo si awon bi ta book ni remo ibo ti be ni a fi se ile itudo mo le ni le mama won be la base seri lojo na ojo oro ipa nlerin de omo wa kan ta mu lo o je Ekiti omo Ekiti ni awa la wa mu lo nibe yen o na ti wa lawon ore to je omo Ikene ngba to di pe kini ebi ti padada art ebi jo beta la ri ere ti a ri booking wa won ati igba asun ojo wa siwaju omo iwa wo pe lori obo ba ewo re re lonu mo ko ta re egun kan to wole wa ni o de je asiko odun egun mo te re egun to wole de ha oga mi oga mi gege ni kini oga re kini egun emi oga re mi o da omo Lekiti body boy Lekiti Lekiti eh iwo legun lati di ATT o wa si kene ngbe bi pa awon ore yen ta lokan akan fi ore amo fi rere ngba so oju wa ri ko ngba na lohun sugbon lagbara olohun ngba ti a fi se pe boya kini kan awa kan se ni bi ko lohun laye gba ti wa a mo se ise yi pe ki won o ti e le mo mi kon le mo mi ki se pe ko wo ti ko ki se nitori owo no laye gba ta n si se recording fun NTA10 ti mo wa pelu lariwaju ale theater group ta ti pelu awon emule wu lo ba na lohun ta ba ti record tan laye gba ti lariwaju ale theater group ti ya wa lodo ga wa live ni won record e sile live ni ta ba ti wa ya tan bayi ta ba antin show e antin show e ta ba dele bayi a wa lo we a wa mura a ma yan kaka go se wele wa se wele wa kabiyesi olo se elebi to ba wa ni ah kini gan ori gbogbo to ba wa ni ah o try o try gan yo tun ma do kabiyesi olo o mu wiri wa wiri la wa ngba na lo kin se owo no
Iru si bi ani e da kun se tin ba n ba se theater elo le mo sa fun mi abi mo ti so wo abi mo ti abi o ti gba abi o ti la la ti o da se mo comedian yin be si wa e awon yo mo pe ma pa awon yo lerin gan ninu cinema wo le ti pa yan lerin ju to pe mo de fe ke act iru nkan be loju wo gogo a toro awon yan to nwo yin emi o mama to da e jo e kan wa okay te ba ran ti cinema yen e mo pe njo kan wa boya ninu cinema kan to je pe ah ajirebi n te se ninu cinema yen e funny gan o e dara yen bayi kawon eyan ri emi o wa lemi ko bi nran ti mo o de kan dara bayi e dara bayi olorun lalara o de pa mi lerin kini kan ni mo kan fe ko se bi ni ojo kan ni mo se kankan o dun mi a se kankan o dun mi ninu moto won se o dun mi ninu moto awon eran ro bi comedy ni mo se yi de se comedy o mo bere aye gba boss mo lu e a ma joko te yo joko te bayi a ma ko ti a se ki si ti wa bayi i joko te leyin bayi le bi wa laarin gbero te nro wole bayi te nro wole te mo a ma di kini a ma di ko nbe ni to bi nba na tun le wa o mo bere kan wa wa nbe ta tu fi o wa duro si waju mi bayi bi mi se a joko mo joko bayi so bo da wole to duro poko se lo bayi se ri ese to ma sori bata re ba to ni suba oni suba yi te ko wi se afi su mi ese mi so bo te gun mi le jara nti kini me o mo se sori e gbogbo e sori o ti kini sori e we se sori gbogbo sori to mo ye se lo nkan mi lara gbogbo e ba se sori mo gbo ni se sori ka won e mo se sori so wa ri omo ye wo lo omo ye e ko kan mo se sori ti e o ga se sori o do sori o ti mo mama mo se sori mo ti sori mo sorry mo sorry ti omo yen se lo kan mi la awon yan re bi pe a ti so mo re pe won mo se sorry mo sorry mo mo se lo patun wa ni sorry sabandi se sorry o mo se de ni o ti gba mi leje je tu wa se pe sorry o ga ajiro baba gbogbo yin te lanfani lati mo wo wa Kayode James Olasende ti gbogbo yin mo tele si ajirebi to ti wa di ajirowo ajirola ajiribukun ajira anugba lowo olo ajila lafia ajini fokan bale gbogbo nkan bayi e ti wa ni yawo to melo bayi melo tori oni theater ko sibi te de na te ni niyawo laye jo ta fi se rin senu osin bayi bi en ba fe call lafia o to la mani pupo eni to e ti ni to bi 50 na yo kan mu laduru gbogbo irin ajo te ni iya samukan samukan e fa ya samukan e won gbianju o e gbianju o ole ni mi se awon obinrin ole ni mi olorun nikan lalagbara olorun lagbara be se wa je oni theater ti o je pe awon eyan feran yin se mo pe won ni ti ogo ba ma bujade ara awon obin le ti mo tori pe je oni theater awon obin o feran yin e su tu je onirawo gbogbo bi e wa nlo yen gbogbo awon ileto te wa nlo yen e wa robin nkan ka ti e so pe o ni na mo ti fi kan be ele na o da mo de ma bo ale mo bo ale pe mo rire ile won ni obo ti ile ke yo pe meji lodo iya samu o le binu ko yo binu bi o te wa ni binu ise apa mi o binu kilo de ole ni mi se alagbara ni ko yawo jo won to be eyo kan na ni Adamu bo ba fe ni medogun si Adamu o ni so mo ibi to Olorun o ba kede to kede amọ Olorun ada kan ti kan na lo ba titi n ja gbagbe lori e o da ni pa ise theater yin si awon irin ajo wo le ti rin boya e ti lo fo loke okun e ti lo Dubai e ti lo se o ti gbe yin lo kakiri mi o ti lo be yen ri e ti lo London ibi mo lo to jina ju ta se pon gbawe re Gutonu. O ti fẹnu tẹmbẹlu ẹ. Gutonu jẹ gutonu sun lana. Tẹmbẹ lọ sun lana. Ẹni gutonu. Nígbà yìí náà lẹ sọ pé kò jìnnà. Mo wò pé bóyá kébì náà. Wọ́n fẹ́. Wọ́n ti afẹ́ ló tẹ́jú tèmi lọ. Ẹ gutonu. Ó dà láṣẹ Ọlọ́run láṣẹ Èdùmarè. Gbogbo ibi rere tí ọkàn yín fẹ́. Bi America, London, kakiri gbogbo agbale. Àwọn èèyàn àwọn olólùfẹ́ yín náà fẹ́ rí yín bẹ́ẹ̀. Àmì náà fẹ́ ra àwọn náà. Mo mọ̀ pé ó ń kọ lẹ́tà pè yín báyìí. Àmì torí mo fẹ́ fi tipátipá lọ. A ti ń retí mi tipẹ́. Ó dà mo mọ̀ pé ńgbà tọ́lọ́run bá kọ. Ó dà pé màá bá lọ sí. Ó dà
seri e gbogbo eyin na te wa wo wa e ma ri number kan ti o lo bayi yo mo lo bayi to je pe awon to fe pe yin pe ke wa ba won tori e kole o tori ngba te ba ti wa sori eto gbogbede alafia ibukun owo won gbele yin lowo eh visa lo america o gbele yin lowo alafia ti an o te bi se olorun a fun won amen igbakigba ti won ba ti o igbakigba ti won ba se si yo ro won lorun amen won mowo ninu owo alafia o tun kun alafia fa won na ni amen kama wa dupe lowo ileise adesmark production lagba olorun won ni gba re mi wa ba yin amen ileise adesmark production awon ni onigbowo eto mo gbede yi ti awon eyan janfani e ba nkoko ki won na adesmark Productions. Eh, ile ise Adesmark Production. Mo fi aliko mo fi ki yin. Mo ki yin mo yin yin. Mo ki yin mo yin pupo ju. E se gan ni. Ki se pe eleyi te se fun mi yi nikan. Ni mo ko lo kokko je akoko. Mo tin wu awon mi te ti se fun koja. Mo de ri impact yin lara won. Pelu gbogbo be yin se. Mo wo ti oga mi kan Olofana impact. Oh, woman, lori pupo ju. Because of that, I bow. Ah, e pada si fi lai na. Ko yan le mo pa duro won na ri. Adesmark. Adesmark production. Adesmark. Eh. Yo da for you. It go better for you. I mean. Eh, it go better for I mean, you. I mean, e tin fe ibo. Eh? E tin se ibo nu. Eh. E si le lo lewe. It will be good for you. Amen. And not rough for you. Amen. In Jesus name. Amen. Ko le rough fun yin lai. Amen. So mo gbede yi na. Television e to mo gbede yi yo mo tesiwaju ni lagbara olohun ko ni reyin won ni fi pa itan aburuku fun wa lagbara olohun be ba tin pe wa gbogbogba a mo dide si yin lagbara olohun e se gan o e se gan to gbogbo eyin ti e tin gbadun wa lataro alejo mi eyan pataki oluwa kayode james olasende aka ajirowo ajirola ajiribukun ajira anugba lowo olorun oba mi oke te koko mo tele si ajirebi eh awon na lati nfi oro jomi toro oro lato aro te si tin gbadun won ti so nkan kan bi meji meta mo ro pe eyin na o ti di nkan mu eyin na le fi sodun aye yin tori pe ibere kin se onise afeni to ba fori ti dopin leyin olorun oba mi ngba la he who that take the head to push it to the end be ti ri the one way he save life ebo ipo ebo ipo ba fori ti dopin la ogba la Only resemble me the Egabet sound. Itubo. Those who resemble me did not have my vocabulary. You ready? Only jomi like your ganke. Egabet sound that one. Those who resemble me did not have my vocabulary. Ah, and Itubo, you ready? Later on, jomi like your ganke. You told jomi. Won lo ibo mi they don't have my vocabulary oga oh yeah oga this you gba mi that jo rira wa to si ajayi to sign o lori re won na re omo ta bi le nigeria ta won ibo mu ko e wa lati ilu america ka ma dupe lowo ile ise adesmark production ti won se onigbowo eto yi titi gba mi ta tu jo rira wa mo gbede leto eto ni mo gbede alafia fun yin ireti mo koko ba won se nipa na an gbe ni baye baye mo gbede o oyin mama awon ore mi dadu won le ka ma fi ojo ori wa se o omo osogbo ni baba wa omo osogbo le mi na Rokago ajani wolu tin mi yara pekepeke eto karoto lo bale gude sori kanin ta wa yi mo gbede leto ara oto to bale gude sori kanin ta wa yo be ba wa fe sun ni gbo wa be fe polu oja nile ni abi loke okun e kan si wa lori awon ero bani soro wa won yi mo gbede eto ni mo gbede emani wi emile wi dola Mali sodi tomorrow Mogbede o Baba rere mowi Mogbede o Baba rere kilewi Mogbede o Baba rere